pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún dídá tó dá wa sí, fún kíkà tó kà wá yẹ, fún àánú rẹ̀ tí a rí gbà tí a fi rí ojú rere ọjọ́ òní. Ẹnu ọpẹ́ wa kò ní kan, ò ní dúpẹ́ túláàsì, ọwọ́ ayé ò sì ní tẹ̀ wá. Ifá ní ìkákò òtúrúpọ̀n dẹ̀rẹ̀ adíá fún bà tí í ṣe ọmọ Odùduwà. Ifá ní ìbà mi ìbà bàbá o, ìbà mi ìbà yèyé, ìbà olúwo, ìbà Odùdọ̀nà, ìbà òkùtẹ̀, olùsọmọgbàjá, àyàfi ohun tí awó bá dá sí kúrò mọ́ṣá ìgbà. Mojúbà àwọn aláṣẹkù, mojúbà ẹ̀rọ mọlẹ̀, mojúbà ìgbà mọlẹ̀, mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mojúbà akọni Ifá, mojúbà àwọn afihùntẹ̀lẹ̀ hàn ni. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n bi mí tí wọ́n ní kí n sọ̀rọ̀ lé lórí, wọ́n bi mí pé kí ni ìtumọ̀ irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ wa pé kí ni ìtumọ̀ wọn. Ìtumọ̀ irúnmọlẹ̀ wa ó pọ̀, ìbéèrè tó dáa ni. Irúnmọlẹ̀ sì ṣe pàtàkì ní orílẹ̀ alààyè. Ipa tí àwọn irúnmọlẹ̀ wa sì kó, ipa tó pọ̀ ni àwọn irúnmọlẹ̀ kó ní orílẹ̀ alààyè. Ifá sọ níbì kan lára ogbè lọ́wọ́ ọ̀tún, ogbè lọ́wọ́ òsì. Ifá sọ níbẹ̀ ó ní àṣẹ mi ọlátán ọlátán, àṣẹ mi ọlákù ọlákù, àṣẹ mi ọ̀run ò ṣeé pààrà yán, àṣẹ mi ọ̀run ò ṣeé pààrà wá, àṣẹ mi ọ̀run ìjì gbórógàn gbórógàn. Dífá fún ọ̀kọ̀ọ̀kanlénírínwó irúnmọlẹ̀ tí wọ́n ó ti òdi ọ̀run rọ̀ wá. A rí gbọ́, àwọn onímọ̀ sì fi yé wa pé àwọn irúnmọlẹ̀ wa wọ́n rọ̀ wá láti òdi ọ̀run wá sórílẹ̀ alààyè ni, tó jẹ́ pé léè tó túmọ̀ sí pé bíbí wọn ò sí ní orílẹ̀ alààyè, bíbí wọn ní òdi ọ̀run ló wà. Bákan náà àwọn irúnmọlẹ̀ wa yìí, àwọn jẹ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ Olódùmarè. Tá bá ní ká wo àwọn irúnmọlẹ̀ ipa tí wọ́n kó nígbà tí wọ́n sì délé ayé, ipa tí wọ́n kó pọ̀. Nínú àwọn ipa tí wọ́n kó ni bí a bá fẹ́ jẹ ọba, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí àti jẹ ọba. Tí èèyàn bá wà nínú ayé tó bá ń ṣe nǹkan tó bá kọ̀ tí ò lójútùú, á bọ àwọn irúnmọlẹ̀ gbọ́ láti bá dá sí. Ipa tí wọ́n kó lórílẹ̀ alààyè, ipa tó pọ̀ ni tí ó sì ní ẹlẹgbẹ́. Nínú àwọn irúnmọlẹ̀ tí wọ́n rọ̀ wá sáyé, nínú wọn ni Ọ̀rúnmìlà wà, nínú wọn ni Ògún wà, nínú wọn ni Ṣàngó wà, nínú wọn ni Ọya wà, kódà pàápàá jùlọ nínú wọn ni orí wa tá à ń pè ní ìṣẹ̀dá, nínú wọn ni wọ́n wà. Tó sì jẹ́ pé wọ́n pọ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé iṣẹ́ tí Olódùmarè ọba tó gbé lé olúkúlùkù wọn lọ́wọ́ láti wá sí lórílẹ̀ alààyè kó papọ̀. Tí a bá wo Ṣàngó nìsín, ọ̀rọ̀ nípa òjò ẹni Olódùmarè ló gbé lé lọ́wọ́. Tí a bá wo orílẹ̀ alààyè, tí òjò bá kọ̀, tí ó rọ̀, tílẹ̀ dá, tákérémọdò rẹ̀ ń gbẹ, tí ayé bẹ̀rẹ̀ sí gbóná, wọn á ké sí Ṣàngó láti bá wọn ṣàwárí lórí ọ̀rọ̀ òjò. Bẹ́ẹ̀ tá a bá wo Ògún nígbà tí wọ́n ń bọ̀ ní orí ọ̀rọ̀ ọ̀nà, iṣẹ́ méjì ní iṣẹ́ Ògún. Ìgbà táwọn irúnmọlẹ̀ ń rọ̀ bọ̀, Ògún ṣe gudugudu méje yàyà mẹ́fà ń bẹ. Ògún ló sì ní ọ̀rọ̀ ọ̀nà. Ògún ló ní ẹ máa ń fi ọ̀rọ̀ ọ̀nà lé lọ́wọ́. Ẹ rí i pé níjọ́ wọn àná tí àwọn bàbá wa ń gbà tí ọkọ̀ dé ayé, tí wọ́n bá fẹ́ lọ́ọ̀bì kan ìrìn àjò, wọn a máa dọ́wọ́ Ògún sára mọ́tò, wọn a máa bọ Ògún kíkọ́ má jẹ́ ká rí ibi lójú ọ̀nà o. Iṣẹ́ ọ̀nà ni Ògún tó gbà tí máa jẹ́ olùlànà fún yàn. Tí a bá wo Ọ̀ṣun lórí ọ̀rọ̀ omi ni Ọ̀ṣun máa fi ṣe ìwòsàn. Bóyá ara ń ròyàn, bóyá ara ń níyàn, bóyá nǹkan kan ń ṣèyàn, omi lòun fi ṣe ìwòsàn tiẹ̀.
òrìṣà kan bẹ tá à ń pè ní òrìṣà oko náà, àgàràwọ̀ iṣẹ́ ọdẹ ló mọ̀ ń ṣe. Àwọn irúnmọlẹ̀ yẹn pọ̀ bẹ́ẹ̀ tí a bá tún wo ẹ̀ka wọn bí tí wọ́n pọ̀ dé tí a ò lè dárúkọ wọn tán. Ifá sọ níbì kan lára lórí ọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ wa kan náà tí à ń sọ̀rọ̀ ọba. Ifá sọ báyìí pé kúndí ló so kúndí, kùndí ló so kùndí, òkòǹdó ní so bí ọ̀bẹ èbó, àjàǹpápájà, àjànàkú, ohun lójú, ohun lẹ́sẹ̀, ohun lójúgun. Dífá fún irun ìwòmọlẹ̀ wọn àjìkọ̀ tún, àbò fún igba irúnmọlẹ̀ wọn àjìkọ̀ sí. Ǹjẹ́ irinwó mọlẹ̀ ẹ bá wa ṣe, igba mọlẹ̀ ẹ bá wa ṣe kódà. Ó túmọ̀ sí pé tẹ́nìkan mẹ́rin bá ṣe nǹkan kan tí ó kọ̀ tí ò láṣeyọrí, tí nǹkan kọ̀ tí ò lójútùú, tí ayé bẹ̀rẹ̀ sí gbóná, tí òpó lé kiri mọ́lẹ̀, tí ẹṣin ọba ò jẹ́ kó, tí akérèmọdò rẹ̀ ń gbẹ, irúnmọlẹ̀ ni wọ́n sá tọ̀ lọ pé ẹ wá bá wa tó kẹ́nẹ́. Àwọn irúnmọlẹ̀ ni wọ́n ní ààtò, àwọn ni wọ́n máa ń to nǹkan, àwọn ni wọ́n máa ń mọ̀ pé ntọ́ yẹ ọ̀tún nì, ntọ́ yẹ òsì ní. Bẹ́ẹ̀ káwá tó sọ Ọ̀rúnmìlà gangan bara àgbọnmìrègún. Gbogbo sẹ́ẹ̀tì gbogbo mèremère tí Olódùmarè dá sórílẹ̀ alààyè, Ọ̀rúnmìlà ló máa ń ṣe ààtò ẹ̀, tí máa ń ṣe ààtò. Ifá sọ níbi kan wọ́n ní Ọ̀rúnmìlà Ifá ló di kùtùkùtù jí, èmi náà ló di kùtùkùtù sóde. Ọ̀rúnmìlà ló jí láàárọ̀ kùtùkùtù, ọkọ̀ rí sílé ọmọ eku, ó ní kọ́ ọmọ eku ọmọ ẹbọ wá, ó ní kí wọ́n mú bìbèjì wá, ó lọ ilé ọmọ ẹja, ó lọ ilé ọmọ ẹyẹ, ó lọ ilé ọmọ ẹran, ó lọ sí ilé ọmọ ènìyàn náà. Torí ìgbàgbọ́ wa nínú ayé, ìgbà tí Ọlọ́run ṣẹ̀dá eku, ẹja, igi, ẹyẹ tó ṣe gbogbo àwọn nǹkan yẹn, nígbà táwọn irúnmọlẹ̀ rọ̀ dé, àwọn ni wọ́n ṣe àtúntò rẹ̀. Ọ̀rúnmìlà wá lọ sọ́dọ̀ àwọn eku, torí eku gbogbo wọn jẹ́, ẹja gbogbo wọn jẹ́, ẹyẹ ni gbogbo wọn jẹ́, ẹran ni gbogbo wọn jẹ́. Wọ́n wá sọ fún Olódùmarè pé nígbà tó ń délé ayé, bó ń bá rí eléyìí eku, bó ń bá rí eléyìí ẹja, eléyìí ẹyẹ, eléyìí ẹran, kí ló dé? Kó tàwọ ọmọ ènìyàn gan gbà tí wà sẹ̀. Ọ̀rúnmìlà lọ sọ wádìí tún ayé ṣe débi pé adẹni tí ní orúkọ. Torí èèyàn ó kọ méjì lèèyàn ń jẹ́ ńgbà tí wà sẹ̀, èèyàn àti àwé ni wọ́n máa ń pè wá. Ọ̀rúnmìlà ló wá kú lọ́yà, ló wá kàn sí Olódùmarè pé gbogbo àwọn sẹ́kìtì tó ṣe lóde ìsàlàyé fún mi láàyè kí n fún ọ lórúkọ. Olódùmarè bá ní èyí ọ̀dà fún un. Ọ̀rúnmìlà wá bọ́ sí orílẹ̀ alààyè, wọ́n sọ eku ẹ̀dá, eku àgbò, eku àfè, eku ọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rúnmìlà ló sọ oríṣiríṣi orúkọ fáwọn ẹja, wọ́n sọ ọ̀kàsà, ìwẹ́, ẹgbẹ́dògbẹ́dò, ẹ̀kọ̀kọ̀, aborí, bẹ́ẹ̀ ọmọ ẹyẹ. Ó lẹ́yìn ẹyẹ eléyìí o, èèyàn máa jẹ́ yẹgún, èèyàn máa jẹ́ ẹ̀sà, èèyàn máa jẹ́ àwòdì, èèyàn máa jẹ́ ọ̀ṣọ́gbó ẹ̀. Bẹ́ẹ̀ náà ọmọ ẹran, Ọ̀rúnmìlà ṣe sọ ẹran ilé lọ sọ ẹran tóko. Nínú oko ẹran ilé níbẹ̀ láti rí àgùntàn, a rí mùsòrò, a rí ewúrẹ́. Ẹran oko níbẹ̀ láti rí ọ̀yà, ìgalà tó sàtún gbogbo àwọn nǹkan tó. Àwọn irúnmọlẹ̀ wa wọ́n dúró fún láti máa tún nǹkan tò, láti máa ṣàtúntò nǹkan tó dáa. Ipa tí àwọn irúnmọlẹ̀ wa tí wọ́n ń kó nìyẹn. Bẹ́ẹ̀ àwùjọ igi, ẹ rí pé igi gbogbo wọn lórúkọ, adégi ìgbá, anigi mọ́ngòrò, anigi ẹ̀mí. Ilẹ̀ tá ń tẹ̀ ò fún wọn lórúkọ. Ilẹ̀ yangi wà, ilẹ̀ àbùọ́ wà, ilẹ̀ tara wà, odò náà pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ ti rí sẹ́lẹ̀rú, ẹ mọ̀ rí àbàtà. Bẹ́ẹ̀ àwọn ọmọ èèyàn, wọ́n fọmọ èèyàn náà lórúkọ. Ẹ máa gbọ́ Ifátáyọ, ẹ máa gbọ́ Ifátósìn, ẹ máa gbọ́ Ifáfúnmiláyọ̀, ẹ máa gbọ́ Ifátóyìn, ẹ máa gbọ́ Ifákẹ́mi, ẹ máa gbọ́ Ifákúnlé, ẹ máa gbọ́ Ifá lóríṣiríṣi. Bẹ́ẹ̀ iṣẹ́ tí Olódùmarè pàtàkì ní àwọn irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ jẹ́ nǹkan pàtàkì tí ò yẹ ká yọ ọ́ lẹ̀, tí ò yẹ ká gbàgbé, tí ò yẹ ká sì má kà wọ́n kún. Àwọn ni Olódùmarè dá pé kí wọ́n máa ṣètò ayé, kí ayé ó lè rójú, kí gbà ó lè tòrò. Mò ń fi àkókò yìí dá wa lójú pé irúnmọlẹ̀ wa pàtàkì ni o. Ẹ jẹ́ ká mú àwọn irúnmọlẹ̀ ní ọ̀kúnkúndùn. Iṣẹ́ ribiribi tí wọ́n wá sílé ayé, iṣẹ́ tó pọ̀ ni. Irúnmọlẹ̀ sì dá nǹkan rú. Àwọn irúnmọlẹ̀ táwọn yìí bà nǹkan jẹ́. Àwọn irúnmọlẹ̀ wọ́n máa ń tún orí ẹni tí ò sùn àṣẹ ni.
tá a bá wo tí Ìkágbèmí náà sọ ó ní Ìkágbèmí wọ́n jọba àlá Ìkágbèmí wọ́n jọba àlá èèyàn kúkúrú pẹ̀kúpẹ̀kú yàbá kọ̀ọ̀kan nínú ọmọ ẹ̀jẹ̀ ló lè tún ayé Olúfẹ̀ sọ gẹ́gẹ́ bí igbá. So àwọn ọmọ ẹ̀ tí nǹkan bá bàjẹ́ àwọn ni wọ́n máa ń ṣàtúnṣe rẹ̀ kò sí ń tẹ́ ẹ pé wọ́n sí pé kí wọ́n wá tún ṣe tí wọn ò láṣeyọrí ńbẹ̀ Olódùmarè ló sì ṣe wọ́n bẹ́ẹ̀. So tá a bá ní ká máa sọ̀rọ̀ àwọn irúnmọlẹ̀ wa lọ owó pọ̀ tá a bá ń sọ látẹ̀lé tí ilé ó fi sú a ò lè sọ tán léètí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà gangan sì fìdí rẹ̀ múlẹ̀ ní ipa tí àwọn irúnmọlẹ̀ wa kó. So ọ̀rọ̀ Táníjí wa ti ọ̀tẹ̀ yìí ó tán lẹ́nu ó kù nẹ́kùn kò ní jù báyìí lọ fún etí tó ń gbọ́ wa kò ní jó àgbọ́mọ fún ẹnu tó ń sọ kò ní jẹ́ àsọmọ ẹ̀ làmú ìbọn lù ẹ̀ làmú ìbọn yìí ẹ̀ làmú ìbọn ṣiṣẹ́ o. ÌṢẸ́ TV.